kí Ọlọ́run ọba dániwáyé, òun náà lọ́ba àtẹ̀rẹ̀ kárí ayé, ọba mọ̀nímọ̀lá. Mo kí ẹ púpọ̀. Tá bá wá ti kí Ọlọ́run, ẹ jẹ́ kí a kí ẹ̀yin èèyàn náà, torí pé Ọlọ́run ń bẹ, èèyàn ń bẹ. Mo kí ẹ̀yin èèkàn lórí ilẹ̀, ẹ̀yin jàǹkànjàǹkàn lórí ilẹ̀. Mo sì kí ẹ̀yin mọ̀pó Ọlọ́run, ẹ̀yin jàǹkànjàǹkàn lórí ilẹ̀. Mo kí ẹ̀yin mọ̀pó Ọlọ́run, torí ẹni tọ́lọ́run bá sọ pé kẹ́ arrest náà ni ẹ máa arrest. Ẹ dákun, ẹ má arrest wa o. Ìyọ́nú yín la fẹ́ o, a fẹ́ bínú yín. Mo kí ẹ̀yin ayé, wọ́n sọ pé ayé, ẹ̀yin náà ni, ẹ̀yin tẹ́ ń wò mí náà láyé. Torí pé ayé ò sí níbì kan, àwọn èèyàn náà ni wọ́n ń pè ní ayé. Ayé ọmọ ayé, èèyàn àbìdí èèyàn, torí táyé bá ṣèyàn tán, wọ́n á fi dárò bọ́ ni. Àti ní àtẹ̀yìn àmì ìbínú ayé. Kí mo mú wá fún wa lénìí, Ọlọ́run ní gbòde ọ̀sán lọ́wọ́ wa. Ẹni tí ojú ẹ̀ bá ń wú tó bá ń ríran bàìbàì, ojú tí ó sì ń ríran àmọ́ wá ń ṣe bàìbàì tá bá ti lo glass, àní rí nǹkan kà, àní ríran dáadáa. Àgbo ẹ̀ náà mo mú wá fún wa, tá mọ̀ sí kí n sọ pé wiper, tí ó wipe gbogbo ìdọ̀tí tó wà nínú ojú. Àgbo ẹ̀ mo mú wá fún wa lénìí. Ẹ bá mi wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin tí ẹ̀ ń fún mi ní ẹ̀bùn, ẹ̀yin tí ẹ̀ ń fún mi ní ìmọ̀ràn, nílé lóko lẹ́yìn odi. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Tó bá jẹ́ pé àárọ̀ ni ẹ̀yin wà, mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà nílùú òyìnbó, àtọlá mo lè kó wálé wá bá wa. Tẹ́ bá wá ń bọ̀ wálé náà, ẹ ní pàdé àgbákò, ẹ ní pàdé àwọn olórí burúkú, àwọn ajínigbé, ẹ ní ṣe kòńgẹ́ wọn, ẹ ní rìnnà sí o. Àwa tá wà nílé náà, k'Ọlọ́run kó fèsì ọ̀rọ̀ sọ wa o, torí inú ewu la wà. Àti ní àtẹ̀yìn, ewu ò ní wá. Àwa tá wà nílé aláwọ̀ dúdú tẹ́ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ pé yálà oníṣẹ́ ìjọba ni wá ni, oníṣẹ́ oṣù, àbá ń ta ọjà ni. Ọkọ̀ bá àdábà ò ní sá wa lẹ́sẹ̀. Àní gbaṣẹ́ ẹjọ́, àní gbaṣẹ́ ọ̀ràn. Iṣẹ́ tó gbé wa dọ́gbọ́ ẹ̀wọ̀n, Ọlọ́run jẹ́ ká bá wọn gbà á. Àárí náà àárí lò, ẹ̀yin tẹ́ ń ta ọjà, àtàjì ilẹ̀ máa tà. Mo mú wá fún wa lénìí, òun náà ni àgbo fún ìríran. Ẹni tí ò bá ríran dáadáa, tó jẹ́ pé tá bá ti lo awò, tá mọ̀ sí glass, tá bá ti lo glass, àní rí nǹkan, àní rí ìwé kà. Ẹlòmíì á ranjú mọ̀wé báyìí ni. Ìwé tó bá ti funfun báyìí bí ìwé white báyìí, ẹlòmíì ò lè kà á, tóòrùn bá mú á mú lójú. Kí la máa lọ wá fún ẹni tí ò ríran dáadáa? Ẹ jẹ́ ká lọ wá òní kákándóró tá mọ̀ sí ginger, kákándóró tí a mọ̀ sí ginger, àti atalẹ̀ iná ń pè ní turmeric, àbí ẹ̀yin lóyìnbó. Kákándóró, turmeric tá mọ̀ sí atalẹ̀, àti àlùbọ́sà. Àlùbọ́sà ṣé ẹ ti rí báyìí? Àlùbọ́sà ó di mélòó? Ó di 3. Àti àlùbọ́sà áyù tá mọ̀ sí garlic. Ó di mélòó báyìí? Ṣé ń kà á? Àlùbọ́sà oníṣu, atalẹ̀ tá mọ̀ sí turmeric, àti kákándóró tá mọ̀ sí ginger, àti àlùbọ́sà áyù. Ṣé rí àwọn nǹkan yìí? Ẹ jẹ́ ká gún. Ṣé a ti gún? Ká gún papọ̀. Ká gún papọ̀ mọ́ kànáfùrù. Kànáfùrù òun ni àwọn olóyìnbó pè ní clove. Kò sí lọ́dọ̀ mi níbàyẹn, bá fi àlàyé ẹ̀ fún wa, bá fi hàn wá, bá fi ṣàfihàn ẹ̀ fún wa. Ẹ jẹ́ ká gún papọ̀. Tá bá ti gún, ẹ jẹ́ ká sá pẹ̀lú àlùbọ́sà yìí, ká gún pọ̀ mọ́ra wọn. Tá bá ti wá sá tó gbẹ, ẹ jẹ́ ká tún gún kó di powder.
àti gùn ó ti di powder. Ẹ jẹ́ ká kú, ẹ jẹ́ ká kó sínú, ká fi sínú ike, irú ike báyìí, ká fi sínú ike báyìí. A wá lọ wá ewé ọ̀yọ́, á tú ọ̀yọ́ yẹn tegbòtegbò ni. Ẹ rò pé kí ló ń jẹ́ ọ̀yọ́? Ó padà sílé ni. Lọ́dọ̀ tiwa ọ̀yọ́ ni, ewé ọ̀yọ́, á tú. Bá ti wá tú ọ̀yọ́ tegbòtegbò, ẹ jẹ́ ká san gbogbo ẹ̀ nù, ká san gbogbo ẹ̀ nù. Ọ̀yọ́ yẹn la mọ̀ sí ewédú. Ewédú, òun náà ni à ń pè ní ọ̀yọ́. Bá ti wá tú, ẹ ká san nù, ẹ ká kó ewédú yìí sínú pot. Ẹ jẹ́ ká bomi sí i. Ẹ má fi iyọ̀ sí o, ẹ má fi irú sí i, ẹ má fi magí sí i. Ẹ jẹ́ ká sè é. Tó bá ti jiná, ẹ jẹ́ ká já. Tó bá ti já, ẹ jẹ́ ká wá àjọ̀ alásẹ́, ẹ jẹ́ ká dà sí kí omi yẹn ro. Ẹ jẹ́ ká fomi sí kó pọ̀ díẹ̀, ká já. Tí omi yẹn bá ti wá ro, ṣé rí powder tí a lọ̀ yìí, powder tá ti lọ̀, tá ti sá yìí, ẹ jẹ́ ká bù sí i, ká dà sí i, ẹ jẹ́ ká rò papọ̀. Ṣá ti rò pọ̀, ẹ jẹ́ ká máa gbé mu. Àtèmi àtẹ̀yin, fìtílà wa, Ọlọ́run ní gbà á lọ́wọ́ wa. Àtèmi àtẹ̀yin, á fi ojú lògbà. Ọlọ́run ní ṣe wá ní táwọn wọlé. Ọlọ́run ní gbòdì ọ̀sán lọ́wọ́ gbogbo wa. Ẹ má jẹ́ ká fi ṣeré o. Ẹ má jẹ́ ká fi ṣeré. Fìtílà wa, Ọlọ́run ní gbà lọ́wọ́ wa o. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bá mi share àwọn program yìí, bá mi like ẹ̀. A ní mo láwọn products tó wà nílẹ̀ fún ilé tó bá ń dàrú, tí ilé ò tòrò láàrin tọkọ àti ìyàwó. Bá mi lọ wá cream yìí. Yálà obìnrin ni ò nífẹ̀ẹ́ àwa ọkùnrin mọ́ ni, bí ó ti ń yálè àbọ̀ ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká lo cream yìí fún un. Ẹ jẹ́ ká fi cream yìí pa orí okó fẹ́rẹ́fẹ́ tí obìnrin yẹn ò ní mọ̀. Ẹ jẹ́ ká fi bá sùn. Pé ìyẹ́pọ̀ obìnrin náà ni. Tọ́kọ rẹ̀ ò bá gbélé mọ́, báwo ọkùnrin onírìnkùnrin ni wá, tá a ti ń rìnrìnkùnrin tó ti ń gbọ́ fẹ̀rìnfẹ̀rìn. Dákun bá mi tọ́jú cream yìí. Kàn rá fi, after tó bá shower tán, kàn rá fi pa, tó ti yé yín, kàn rá fi pa fẹ́rẹ́fẹ́. Àmọ́ ẹni tó bá nífẹ̀ẹ́, má lò fún o. Ẹni tó bá ti nífẹ̀ẹ́, má lò fún o. Mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́ ni. Torí pé iná ni, kò mọjú ẹni tó dáa. Bó ṣe wà yìí, èmi tí mo ṣe kò mọjú mi mọ́ o. Tí Ọlọ́run bá kádàrá pé ìyàwó mi ó tẹ̀ lọ́wọ́, tá fi lè pa, tó ti yé yín, kò jù báyẹn lọ. Bákan náà, ẹni tí okó rẹ̀ bá súnkì, tó jẹ́ pé nígbà tó dàgbà, ó ṣe pé bóyá wọ́n bímọ o, ó wá dàgbà lókù ẹ̀ súnkì, cream ẹ̀ ti wà ńlẹ̀, tá máa fi pa orí okó yẹn, á máa fi wọ́ wá sókè, á máa fi fà á. Pẹ̀lú ògo Ọlọ́run, á jáde padà. Má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bá mi share fídíò yìí. Ẹ bá mi like ẹ̀. Orúkọ mi ò yí padà. Orúkọ ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Orúkọ mi Dr. Aviz Abolade. Ojú tẹ́ fún omi ojú náà ní fọ́. Etí tí ẹ fi ń gbọ́ mi náà ní ti porogodo ayé ò nílùú fún ajó. Ire o. Ó dìgbà kan náà.